ó ṣe ó bàbá atofarati o olórí ayé ìwọ máa lọ lóògùn jùlọ ṣebí wọn ló pa ọ̀tá mi lẹ́nu mọ́ àgbàdo ó tún fi sí wọn lẹ́nu ikú wa mi délé kò bá mi àìsàn wa mi délé kò bá mi èmi ti gòkè odò káfárá tó dá ẹlẹ́rù nìyí ṣe mi ọpẹ́lọpẹ́ bàbá ló ṣalábò lórí ayé ọ̀tá ìbáyọ̀ ìpè mo kúrò lọ́jà ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyé ráyé pariwo ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyé ráyé àwa là ń kọrin níwájú bàbá àwa là ń jójó àsìkò níwájú bàbá ṣe báyìí bó ti ríre gbà pọ́ bó ti ríre gbà pọ́ èmi lè jó ìwọ lè jó kọrin ògo sọba mímọ́ kọrin ìyanu níwájú rẹ̀ ọba tó dá mi sí lóní èmi ṣọpẹ́ ìwọ ṣọpẹ́ kájọ ṣọpẹ́ fọ́lọ́run ọba tó dá mi sí tó gbà mí lọ́wọ́ ogun ayé ẹnu mi yóò máa kọrin hallelujah sọba ayé ráyé ìjọ ẹ̀dá ẹnu mi yóò máa kọrin hallelujah òṣùbà rere o olórí ayé aránibániṣe àtìlẹ́yìn kojúmọ́ tìníláyé kábíyèsí òṣùbà rere o àwọn kọrin ọpẹ́ gàngàn àwọn kọrin ìyìn àwọn ayọ̀ kọrin ògo fọlọ́run tó dá wa láwòrán ara rẹ̀ òṣùbà rere o ṣé ó má ṣe o Ẹlẹ́dùmarè ọba mímọ́ ọba ògo kí ló ṣe tó ń sá fúnjó ó ti jú àbára rẹ̀ ò yé gágá àníṣe kí ló ṣe tó ń sá fúnjó ọ̀rẹ́ mi àbára rẹ̀ ò yé gágá orúkọ Jésù ni mo bá lẹ́jọ́ tó kọ ayé mi yóò fi ṣẹ́ kí ló kọ́ mi pẹ̀lú àwọ̀ tá mi orúkọ Jésù ni mo bá lẹ́jọ́ tó gbọ́n ayé mi yóò fi ṣẹ́ orúkọ Jésù máa fi fọṣọ orúkọ Jésù máa fi bora orúkọ Jésù máa tún gbé mú káyé mi lè dá pariwo mo náwó mi sí Jésù ìṣòro mi fọlá mo kọ̀wé kan bàbá mo fọwọ́ mi kan Jésù ìṣòro mi fọlá mo fọwọ́ mi kan Jésù ìṣòro mi fọlá hallelujah ogun ayé mi àti ẹ wọlé lẹ́ni òpin ọ̀sẹ̀ kò ní di òpin ẹ̀mí mi àti ẹ lórúkọ Jésù a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ òpin ọ̀sẹ̀ láyé lálàáfíà gbogbo èdè tó kùnà ọjọ́ òní tèmi ti rẹ ni o ọ̀tá ò ní rí wa mú ipò ayé ò ní ká wa orí wa ní gbàbọ̀dẹ̀ ẹni robi rò mí tó robi rò ẹ wọ́n forí ara wọn gbé wọ́n fowó ara wọn ṣera wọn ẹlẹ́rù ibi lágbé nǹkan ẹ ó máa dára fún mi àti ẹ lórí làlàyé lórúkọ Jésù àmín.